onírìṣà Babátúndé ní ìtàn Adéyẹyè ní kẹ́sí o. Ọba Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ọmọ Ayíkítì ogun mẹ́tìrí ogun pákẹ́jì àdìmúlà gbéra ní òdìdé. Ojúmọ́ ti mọ́ ẹ̀ka ládé ayé, ojúmọ́ ti mọ́ ẹ̀kọ́ onírìṣà ọbẹ̀ ní ìtàn Adéyẹyè Babátúndé Ògúnwùsì mo mọ̀ kí yí. Ìgbà rẹ̀ sàn wá, ìgbà rẹ̀ wù wá, ìgbà rẹ̀ tó ń dùn kó má ṣe kan, ọba Ògúnwùsì mo kí yí. Ọmọ Ayíkítì ogun ní kẹ́sí, ọmọ ẹ̀tìrí ogun mọ̀ ní bàbá o, ọmọ wúrà ọlá ọkọ Naomi aládé ayé. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì mo kí yí. Ìbálòní o, ẹ̀mí lẹ́kún mo rí ìbà lọ́wọ́lọ́wọ́ bá kí n tó ṣeré. Ẹ̀sọ́ gbé mo wá forí balẹ̀ lọ́dọ̀ bàbá aládé ayé. Ọba onírìṣà ẹni ìtàn Babátúndé Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì Ògúnwùsì ní kẹ́sí lọ́wọ́. Orí ẹ̀ǹdẹ̀ ni bàbá ẹ má bínú pé mo bá yín láyé, mo pè yín lọ́kọ̀ọ̀kan là fi pè ládéládé. Bàbá mi Ọ̀jájá o, àrólé Odùduwà funfun nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́. Igbákejì àdìmúlà ó kọ́ la fi pa àwọn ìjòyè, mo súnmọ́ lébè méje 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 méje. Ó ní àgbáyé mo jìnnà sí ọ̀lẹ́bè mẹ́fà. Wọ́n sọ párábà mi lọ́ba pa wọn ò torí òfin rárá. Èyí ló jẹ́ ń forí balẹ̀ lọ́dọ̀ bàbá mi onírìṣà. Ó bẹ́ ní ìtàn Babátúndé Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ọmọ wúrà ọlá ọkọ Naomi. Wọ́n ní mọ́ pé bọ́wọ́ olúpọ́n kọjí ire, bó bá wà rẹ̀ ìsà kọjí ire. Bọ́ládé ayé bá ti jí ire, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì àbùsẹ́bùsẹ́. Àrólé Odùduwà ni o, ọmọ Odùduwà l'Ọ̀jájá jẹ́. Ọmọ Ayíkítì ogun mẹ́tìrí ogun ni bàbá. Mo kíjòyè lọ́tún, mo kíjòyè lọ́sì. Mo kí gbogbo onífẹ̀ẹ́ òǹdáyé pátá níbi ojúmọ́ tí gbé mọ́ wá. Mo kí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá pátápátá. Aládé ayé náà ni wọ́n mọ̀ kí o, onírìṣà. Bàbá mi mo tún gbé kíní ọ̀hún débi sẹ́. Èmi ní Rẹ̀mí Ìjàntọ̀ mọ̀ ìyálira kẹ́bà jẹ́ ló bọ́ máa bí kẹ́sẹ̀ là jí níran ni. Ọba onírìṣà Babátúndé Ògúnwùsì
ọba gbogbo ọba tó ń bẹ lórígun àgbáyé pátá. ọba Ògúnwùsì wọ́n bí ọ níbẹ̀ rúbẹ́fà bí mo ṣe wí. wọ́n bí ọ níbẹ̀ ìjẹ́bẹ̀ẹ́jọ. wọ́n bí ọ níbẹ̀ ìjẹ́bẹ̀ẹ́rìndínlógún lẹ́ bàbá tó bí ọlọ́mọ. olúbẹ̀ẹ́jẹ òṣèré ìbélómi yìí jẹ́. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì Ọ̀jájá fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ ní bàbá tó bí ọlọ́mọ. bàbá rẹ̀ tún wá fìdí ọ̀dẹ̀ ìjàlẹ̀ nílé yìí. ọmọ Olúrẹ̀bí Ògúnwùsì lọmọ ọ̀garùn wọ́kọ̀lẹ́. ọmọ yíkí tí ogun ọmọ ẹ̀tìrí ogun. wọ́n ní gbogbo ọjọ́ lógun nílé àwọn bàbá tó bí ọlọ́mọ nílé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì igbákejì Àdìmúlà. ó ní àgbáyé nírí ìsàbẹ̀ tí ẹ bá já mọ́ mi kàn wọ́n mọ́ ní pẹ̀lú rẹ̀. àròlé Odùduwà ọmọ Odùduwà. mo délé àwọn bàbá tó bí ọlọ́mọ wọn ò mọjọ́ tó jẹ́jọ́ ogun. wọ́n ń jẹ́ oyé mi wípé ọjọ́ kìíní ogun ni nílé Ọ̀jájá aládé ayé. ó bẹ́ ní ìtàn nírí ìsà. wọ́n jẹ́ oyé mi wípé ọjọ́ kejì ogun ni nílé ọba mi Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. aládé ayé ọkọ̀ làwọ̀ mi. ọmọ dòdò bí dẹ. ọmọ ariwo bí fi ṣàlejò. ọmọ Gẹ̀ẹ́sì ìjànà ní bàbá. mo bá Gẹ̀ẹ́sì rẹ̀ ìjànà nílé yín. mo bá Débóyè rẹ̀ pọ̀ lélẹ̀ bàbá tó bí ọlọ́mọ. ọmọ lárọ̀ ká mọ̀dí lómi jẹ́. Gẹ̀ẹ́sì bẹ̀rẹ̀ sílé lẹ́sẹ̀ ẹran ní òjò gbàgbà ọmọ ẹlòmíràn. ó tètè níyàn ní ọjọ́ tọmọ Gẹ̀ẹ́sì lé bàbá tó bí ọlọ́mọ Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì máa ń gbọ́. ọmọ wúrà ọlákọ́lé òtútù. ó kọ́lé ìtìrìn ní sáàfin funfun nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́. nílé onífẹ̀ẹ́ òǹdáyé níbi ojúmọ́ ti gbé mọ́ wá. ó nírin ìsàmẹ́ tètè mọ̀ wípé ajá òkun ló gbé ọ. ọmọ gbẹdẹgbẹdẹ òyìnbó ni bàbá mi jẹ́. àtàyè sọ bí ipa o. ọmọ Láàdé lomi jẹ́. ọmọ bírọ̀ ọmọ bí ọlọ́tíwá. ọmọ alárùn orin ni bàbá tó bí ọlọ́mọ. ọmọ Débóyè lọ nírí ìsà. ọmọ Débò súra. ọmọ gàngán lé. ọmọ erin gàngán òde. ọmọ erin àjíbẹ̀wò àjí lomi jẹ́. ọmọ erin fi mí joyè kọrùn mímọ́. ọmọ erin fi mí joyè kí n dẹ́kun bẹ̀bẹ̀ ọ̀nà yíyẹ. ọmọ erin sàbárà lù bọ́ra. àmọ́ àbọ̀dé rẹ̀ lónìí mo rí ibà lọ́dọ̀ bàbá mi. ọmọ onífẹ̀ẹ́ òǹdáyé níbi ojúmọ́ ti gbé mọ́ wá. wọ́n ní ẹ má dúró ká tó kí wọ́n nífẹ̀ẹ́ wọn ní bàbá mi Adéwùsì Ọ̀jájá. wọ́n ní àmọ́ bẹ̀rẹ̀ ká tó kí wọ́n nífẹ̀ẹ́ wòye tó ń ga tó ń bẹ̀rẹ̀. lákí wọ́n nífẹ̀ẹ́ òǹdáyé bàbá kí wọ́n nífẹ̀ẹ́ bàbá bá kú. wọ́n sọ pé bọ̀ ni wọ́n mọ́lúwa rẹ́sẹ̀. èrò àbúniyàn nílùú kọ̀ bàbá tìrìbá. onírì ìsàlẹ̀ èrò àbọ̀ ọmọ
mi nílé màmá mi wúrà ọlá. Bàbá mi Ògúnwùsì, Babátúndé Àkàndé, kábíyèsí Ọọ̀ni ọba Adéyẹyè ẹni. Adéwùsì kádé ó pẹ́ lérí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Bàbá mi Àkàndé mo kí yín. Ọmọ ẹlẹ́sìn mẹ́ẹ̀ẹ́dínlógún, mẹ́jọ ń jókòó, mẹ́jọ ń sàlàrí jẹ nílé yín. Ó dilé ayé yín. Queen Naomi, Olúwaṣeyì aya bàbá mi Adéyẹyè. Òná nílé ooo, nílé kí mo kún. Queen Naomi mo ṣe gbọ́jà gbọ́jà, gbọ́jà gbọ́jà, gbọ́jà gbọ́jà kí n tó wọlé wá. Níbi tó bá ti ṣe gbọ́jà gbọ́jà ojúmọ́ ti mọ́. Nílé lọ́mọ ògùn alágbẹ̀dẹ onítẹ́wọ́ gbowó. Òǹdó ẹ̀kí mo ògùn ni wọ́n. Ọmọ amúlá méjì sójú sẹ́yẹ ni. Ń bá mọ̀ pẹ́pẹ́lẹ́ ojú ń yẹ ni. Naomi, kí ni ń bá ti wá kọ tara sí ẹ má bínú pé mo bá yín láyé mo pè yín lóko. Ó kọ́ la fi ń pẹ́ nínú yìí láwùjọ. Aya bàbá mi Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá. Bí mo ṣe ń perí bàbá yín. Òǹdó ẹ̀kí mo ògùn. Ọmọ àfihàn àṣekèjì ejò títí sínú. Ìrẹ̀mọ̀ ògùn nìyí. Ará alágbẹ̀dẹ. Ọmọ alágbẹ̀dẹ onítẹ́wọ́ gbowó. Wọ́n ní ọ̀dàlẹ̀ ẹ̀kọ́ máa ń lọ ní. Ọmọ rọ́wọ́. Níjọ́ alágbẹ̀dẹ ò fẹ́ rọ́wọ́. Nílé ẹ̀kí mo tọlọ́kọ́ta ládà. Wọ́n mọ̀rọ̀ lọ́nà wọ́kọ́. Wọ́n ní alágbẹ̀dẹ mọ̀ ló ti jẹrin lọ. Àgbẹ̀ rokoroko. Wọ́n ní ọkọ́ tí ọ̀gbọ́n ẹ̀wà. Sọ́mọ pé ní alágbẹ̀dẹ òrèrin ni. Ìrẹ̀lọ́ ti bọ̀ lọ mọ́kọ́ fún mi wá. Ọmọ fínà. Níjọ́ alágbẹ̀dẹ ò bá fínà. Ọlọ́kọ́ta ládà wọ́n mọ̀rọ̀ lọ́lọ́kọ́. Ń bá tètè dáyé. Ọmọ ẹni mẹ́ta ni ń bá máa jẹ́. Ń bá jọ́ máa lákàrà máa jẹ rúrú. Máa jọ́bọ̀ onígúgúrú máa rí wọn sẹ́nu. Ń bá jọ́ máa lágbẹ̀dẹ máa fínà lójú. Máa fínà lẹ́nu. Máa ṣàgbọ́n sálẹ̀ wóyíwóyí. Wọ́n mọ̀ mí mọ́ rí ibà lọ́dọ̀ bàbá yín. Ọlọ́dẹ ayé ooo. Ọ̀jájá lẹ́ẹ̀kejì ní kẹ́sì ooo. Pákẹ́jì àdìmúlà ní bàbá. Bàbá mi ò wọ́n nírìsà ẹni ìtàn. Babátúndé Àkàndé. Adéyẹyè Ògúnwùsì ní kẹ́sì lọ́wọ́. Àkàndé ni ooo. Àrólé Odùduwà. Ọmọ Odùduwà ní bàbá. Bàbá mi Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ní mọ́ kí bàbá. Wọ́n ní mọ́ sa bàbá. Wọ́n ní mọ́ kí bàbá ní kórè adé ọpẹ́. Rẹ̀mí lẹ́kùn mọ́ jíṣẹ́ wọ́n rán mi. Ẹ̀jẹ̀ mọ́ fèyí ṣe lọ. Èmi ni Rẹ̀mí jáǹtọ̀ mọ́ yálira. Ó pọ̀ yóò sà níbàdàn nílé bàbá tó bí lọ́mọ. Ọmọ àdùkà onímọ̀dé rẹ̀ sàbẹ́lẹ̀ pọ́pọ́n. Èmi làkẹ́ bàjẹ́ ọmọ àbíkẹ́ ìtẹ̀lá jíníran. Ọmọ àbíkẹ́ tó pọ́n dòdò bí ẹlẹ́lẹ́ fúnrọ̀ ọjọ́ mẹ́rin kìtì pa jẹ́sà. Wọ́n ní ọmọ jákèjẹ́sà má bá ẹ dẹyọ. Ó tún díjọ́ mi ọjọ́ rẹ̀. Mo forí balẹ̀ lọ́dọ̀ bàbá Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Kábíyèsí o. Ó bọ́ onírìṣà